Ẹ káàbọ̀ sórí ìkànnì wẹ́ fún ọbọ̀lẹ̀ fún ọ̀dàdà fídíò tó ń ṣò lẹ́gbẹ̀ẹ́ wa a sì máa pílẹ̀ fún ẹ̀wọ̀ inú fídíò tẹ́ ń wó lẹ́gbẹ̀ẹ́ wa ẹ fún àkọ́ kẹfìdílé àbí kẹfìdílé nǹkan kẹ máa bá a ká lọ bọ́ itú pẹ́ẹ́pẹ́ àṣírí nínú fídíò tẹ́ ń wó lẹ́gbẹ̀ẹ́ wa ẹ wò ó tó bá yẹ pé gbà àkọ́kọ́ rí tẹ̀ ń darapọ̀ mọ́ kọ́ni ẹ bá wa subscribe kẹ like kẹ comment kẹ share ẹ lè máa jẹ́ láǹfààní kọ́ńtẹ́ǹtì nígbàkúgbà lórí ìkó ìtàbá filẹ̀ tẹ̀ ẹ lè máa fi ṣọgbọ́n ìmọ̀ àti ẹ wò ó láì fòpá pọ̀lọpọ̀lọ péjọ fídíò náà rèé ẹ̀ka sojú abẹ́ ń kó. Nigerians will be hoping this intensified operation leads to the safe rescue of victims and the restoration of peace in affected community. Lọ́rọ̀ kan ṣá, wọ́n jẹ́ kó yé ìwà àti èmi sí wípé ọ̀rọ̀ àwọn tí wọ́n kọ́ lọ ní Ọ̀yọ́ àwọn ọmọ wa àtàwọn teachers o, wọ́n ló ti gba bòmí ìyọ, wọ́n ní àìmọye drone ni wọ́n ń lò báyìí káàkiri tó fi ń wá wọn. Ọ̀rọ̀ yìí ti fẹ́ máa dojúrú mọ́yàn lọ́wọ́ o, because ṣé mo ipò ti ń rẹ àwọn èèyàn wa àbẹ́yẹ̀ ò nọ́tìsì bó ti ń rẹ̀ wá báyìí ó ti ń rẹ̀ wá nǹkan tí state government ń dúró de nǹkan tí Ṣèyí Mákindé fẹ́ ṣe gangan nìyẹn at the end of it ṣàríà yẹn gangan ó máa gbé fún wọn. Wọn ò ní sọ síta wọn kàn déédé wá irọ́ kan àbí kankan wọn á lọ rìlíìsì àwọn yẹn wọn sàn kankan irọ́ ni ẹ má fọ́ at the end of it Mákindé máa fún wọn ní 1 billion gbogbo nǹkan tó dìmáàdì fún pátápátá náà máa kó sílẹ̀ ẹjọ́ kí wá ní ọ̀pọ̀pọ̀rìpọ̀ ìyà ẹ wá fi ń jẹ tó wà bẹ́ẹ̀ ọmọ 2 years 3 years 4 years ẹ wà àwọn tíjà bẹ́ẹ̀ ẹ wọ ọmọ tó pọ̀ sẹ́yìn kí wá ní ìyà tẹ wá fi jẹ wọ́n bẹ́ẹ̀ because ibi tẹ́ ẹ bá lọ yìí mo ti sọ fún wa mo ní àti state àti federal wọ́n ti mọ weak point àwa Nigerians starting la máa ń ní àkíní continuity ṣẹ́rí tátẹ́gùn bá fèsì jù báyìí lọ ẹ̀rí pẹ́ everybody ò tiẹ̀ ní rántí mọ́ wọ́n ti gbàgbé àwọn yẹn síbẹ̀ yẹn ṣé àti yá sáré gbàgbé wọn náà nìyẹn okay ẹ tẹ̀lé mi wá wo fídíò. mọ́sálásí mọ́sálásí náà báyìí ọkọ̀ ògbà mọ́sálásí náà báyìí ọmọ àgbọ̀ mọ́sálásí nìyí o mọ́sálásí nìyí o ìsàgbé o ṣèlú ní wọ́n sọ̀rọ̀ wá wọlé fún wọn tẹ́lẹ̀ ọ̀nà lọ́tọ̀ àti wọ́n bí adé ibi tó gbàjáde ibi tó àti ọ̀gbọ̀n mo fẹ́ kó mú bẹ́ẹ̀ tó wá ní mọ́sálásí lè láti ìrùn tí wọ́n bẹ̀ lónìí oníṣàngó ní jáde kò ní ìlú kẹta wọn bára wọn jà rárá wọn àbí sọ́ọ̀fù wa ní gbígbà ní kírun wọn má sọ̀rọ̀ táwọn máa kírun wọn ní dáwà wọn ní kí wa lọ́wọ́ tó wá láwọn Ṣàngó náà rè sátọ̀dé ní gbẹ̀sì òní tó kọ mùsùlùmí pẹ̀lú wọn o wọn bára wọn jà rárá tó tó wá rí fọ́nẹ́tì tó tó wà ń bẹ̀ ni pé tó bá kó mọ́sálásí ọbọ̀ sí lè Ṣàngó tó bá kó lè Ṣàngó ọwọ́ àbọ̀ ní church Baptist church ní ojú church ní wọ́n jọ kíra wọn àwọn méjèèjì bẹ́ẹ̀ ti wà yẹn àwọn mẹ́rẹ̀ẹ́ta Aláàfin ọba wọn parí ìjà Aláàfin kò pé mùsùlùmí kò pé oníṣẹ̀ṣe báyìí kò pé àwọn Kírísítẹ́nì pé yẹn jẹ́ ẹjọ́ òkú àbíbáyé parí ìjà ní ọ̀sẹ̀lẹ̀ yìí lọ́yọ̀ọ́ nínú ìlúkòso yìí nínú kòso bí Ṣàngó wọlé sí ọ̀sẹ̀lẹ̀ yìí tọ́bọ̀ wá wù wọ́ kẹ́lẹ̀ kan jókòó sọ́nà kó ní àwọn Kìrìsìtẹ́nì yẹn ẹ má bá wọn ṣe o kẹ́lẹ̀ kan jókòó sọ́nà kọ́mọ ní oníṣàngó yẹn ẹ má bá wọn ṣe o àbí kó ní tẹ̀sẹ̀ kan náà dìde kọ́mọ ní ẹ má bá wọn mùsùlùmí ṣe o ó ń ṣera rẹ ni àbá ti wálé ọdún báyìí àwọn ọ̀rẹ́ wa tán jó Ṣàngó akíra wa àjà àwọn Kìrìsìtẹ́nì akíra wa àjà kò síbi tí a gbà tá a ṣẹra wa ọwọ́ mẹ́kọ́ tí mo fẹ́ kó mú ń bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe wáàsí nínú àwọn mùsùlùmí nínú ẹ̀yin tẹ́ ń ṣe wáàsí nínú àwọn oníkìsẹ̀sí tẹ́yìn náà ń pèpè sójú ọ̀nà tẹ̀sí àtẹ̀yìn pásítọ̀ tẹ́yìn náà ń ṣe ìṣẹ̀ṣe ó láwọn tí wọ́n bá bá yín kí o tí wọ́n bá yín ṣiṣẹ́ lọ́wọ́ alánàbí ìdìkẹ̀ yìí ẹ má bu Ọlọ́run ẹ má bàa bó ní Ṣàngó ẹ má bó ní Ṣẹ̀ṣẹ̀ ẹ má bàa bó Ọlọ́bàtálá fàyẹ̀sùbù lọ́ọ̀ àdìwọ̀n bẹ̀gẹ́rì àìlú
káwọn náà dábàá máa bú ọlọ́run ọba yín bìgárì ìlìmí tó lè jẹ́ kí wọ́n nímọ̀ nípa ọlọ́run ọba yín. ẹjẹ́ sọ kíríkà fẹ́yàn fún àtẹ́wọ̀n fáwọn onífẹ̀ẹ́ èdè ìrẹ̀ láǹfà mi yóò ní òun náà ń sẹ́gbọ́ ní ó ṣe kíní kan ni ẹbọ lè yára yà rẹ̀ mọ̀ sí àbí. ẹjẹ́ sọ kíríkà fún yọ́n máa lè yàn òní mọ́ búyà rẹ̀ tó náà ní yarí o bọ́ bá búyà mi lè sìn nínú ìfà àtikọ́rí tí ìyàrí mọ́ lọ́wọ́. fáyẹ̀ túbọ̀ lọ àádìwà bìgárì ilmi kánà mọ́ máa bú ọ náà bá yín ẹgbẹ́ ìjọba tí ń bú ọ lọ tí ń bú àná bí àwọn náà yarí o àmọ́ ìyàn àfá ẹ má kọ́kọ́ bú wọn. kazalika zayyana likulli ummati amalahu ẹ̀yin mùsùlùmí ẹjẹ́ sọ kìíní kan fún yín lónìí bínú tí wá ṣe ń dùn pé bá ṣe ń kírun àríṣẹ́ṣe bá ní lọ́tà látú àríṣẹ́ṣe kùránì ti làákalẹ̀ ó ní gbogbo ìjọpọ̀ kan oníṣẹ̀ṣe ni oní kìrìsìtẹ́nì ni ó ní sẹ́tàwọn náà bá ṣe iṣẹ́ wọn gangan jẹ́ ṣe yẹ mọ́ mọ́ sí lọ́sọ̀ fúnra wọn mọ́ mọ́ pálé ó ní ọmọ bàbàrà jù lójú wọn bí ìsìlámù sí bàbàrà lójú wa ó ní ṣẹ̀ṣẹ̀ ọmọ bàbàrà lójú àwọn oníṣẹ̀ṣe ó ní bíbélì ọmọ bàbàrà lójú oní bíbélì o ẹ mọ́ wá bọ́ lọ́wọ́ kán mọ́ bọ́ lọ́wọ́ bá yín o. summa ila rabbihim marji'uhum fayunabbi'uhum bima kanu ya'maluna àtọ́níṣẹ̀ṣe àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì kódà àtẹni tó lòwò sí ẹ̀sìn kankan. ila rabbihim marji'uhum ọlọ́ọ̀bá tó ní ayé tó dọ̀ ọdún ẹ̀ lápadà sí o. fayunabbi'uhum bima kanu ya'maluna àfá ojú òkú báyìí fọ́mọ ní iṣẹ́ tó ṣe rí o. ọgbọ́ kìrìsìtẹ́nì ojú òkú báyìí fọ́mọ ní iṣẹ́ tó ṣe rí o. oníṣẹ́ ojú òkú báyìí fọ́mọ ní iṣẹ́ tó ṣe rí o. home of peace láyé inú ìlú kòsó yìí àbára wa jà kódà ìjà tó sọ kí ní ga lónìí àwọn oníṣẹ̀ṣẹ̀ pọ̀ kẹ́kiri mùsùlùmí àrùn ọba aláwọ̀ tó ti kéwú nígbà tí ò sí já àyí àfáà kọ́kọ́ polongo wà náà. Ṣàngó olúkòso ọkọ ya àkàtà yẹ́rìyẹ́rì iná lójú iná lẹ́nu. Bíná bá yọ lẹ́nu ẹ̀ gbogbo èèyàn sá fún ẹ o. Ṣé ẹ gbọ́? Ṣé ó yé yín? Ṣé fídíò yẹn yé yín? Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ nínú Ọ̀yọ́? Nínú Ọ̀yọ́ Aláàfin wáyé ogun pàṣẹkẹrẹ bá dé ọmọ àtìkà. Wọ́n jẹ́ ká rí inú ilé ibi tí gbogbo ẹni tó bá ti jẹ ọba Aláàfin ibi tó ti máa jáde wọ́n bá ti wọ inú ilé Ṣàngó olúkòso ọkọ ya àkàtà yẹ́rìyẹ́rì agbára pọ̀ wọ́n ní ká bá jáde ṣẹ̀bẹ̀ rí ilé Ṣàngó ọkọ ya ẹ̀dẹ̀ tún wọ mosque tó já sí wípé ẹ jẹ́ kó yé wa nínú fídíò bàbá wa ẹ jẹ́ kó yé wa wípé ní Ọ̀yọ́ Aláàfin o àti ṣẹṣẹ àti mùsùlùmí wọ́n gbà fúnra wọn nǹkan òdì kan lọ́wọ́. ẹ tún tẹ̀síwájú ẹni tó bá dọjọ́ Jímọ̀ tó ń pèrun kò ní sọ níṣẹ̀ṣe kankan tó máa lọ bẹ̀ tó máa dìstọ́ọ̀bù wọn. oníṣẹ̀ṣe mùsùlùmí náà ni wọ́n lẹ́yìn kan wọ mùsùlùmí kan wọ mọ́ọ̀sì kan sì kírun. ẹni tó bá wá di sátọ̀dẹ̀ táwọn náà bá ṣèṣì tiwọn ẹ láwọn onímùsùlùmí náà wọn kì í dìstọ́ọ̀bù wọn. bóyá iye káyé ṣe rí náà nìyẹn ṣé bọ́ọ̀ náà láriwo tí mò ń pa fún ìran mi kẹjẹ kọ́rọ̀ èkó yé wa kí gbogbo wa má gbé parí kò sí èsì tí ò ní ìwúlò títí ẹ má jẹ́ àkàndẹ́wò ìkan fún kan ẹ wá o bàbá kí lorúkọ dádì ẹ̀yin tẹ́ bá mi kọ́ síbi comment section bàbá ẹ wá ẹ jọ ṣé inú ilé yẹn lóòótọ́ ni Ṣàngó ọkọ yẹn wà tó jẹ́ sí wípé bàbá wa Aláàfin wọn lọ máa kí wọn lójoojúmọ́ àbí wọ́n kàn lè dúró lẹ́nu ọ̀nà láì wọlé pé mo kí yín Ṣàngó ọkọ ya àbí kankan ẹ jọ ṣé Ṣàngó ọkọ ya nínú ibẹ̀ yẹn kò padà mọ̀ kò gbọ́ wípé wọ́n kó àwọn ọmọ lábẹ́ wọn ṣé Ṣàngó ọmọ yìí pé wọ́n ti kọ́ ọmọ lọ́yọ̀ọ́ ni ẹ rọmọ kókó lẹ́yìn ìyá tíjà
ráwọn ọmọ 2 years 3 years tó sùn lẹ́lẹ́ ayé ṣògo òní ni wọ́n yẹ kí orí bàbá òye lò fún yẹ́yẹ́ ògo ọkọ yẹ orí ní ẹ̀jẹ̀ dúró ní ẹ̀jẹ̀ àsòtọ́rọ̀ wọ́n ní a lè rán ààrẹ òpin tán sì ṣàánú àwọn ọmọ ìran Yorùbá at least ẹ̀yin lẹ jẹ́ kó yé wa ní ìgbà ìjẹ̀yìn àti Ìbà Gàníyù Ìgè Adams ẹni bẹ́ẹ̀ ọ̀bùn yóò bá ní gbogbo nǹkan láyé kì í ṣe bíi tààrà ẹni ara yẹn ó dá yín lójú jáde lọ bàbá kí lẹ fẹ́ gbà níbi tá a bá dé gbogbo àwọn ọmọ kó o tún ajíire both ní Nàìjíríà àti lókè òkun kì í ṣe ìjọba o torí ìjọba wọn ń tàn wá ní ṣé state government fẹ́ sọ wípé wọn mọ ibi táwọn ọmọ yẹn wà ní ṣé federal government fẹ́ sọ pé wọn mọ ibi táwọn ọmọ yẹn wà láwọn tó ń jẹ́ kó yé wa wípé wọn ò fẹ́ rọ fáńdù láti kó wọn ni kó má bàa pa àwọn ọmọ èwo wá tún ní dúróònù tẹ́ ń gbé kiri èrò ti kún ẹnu state àti government ó kàn yanilẹ́nu ni wípé láìpẹ́ láìjìnà everybody akọ̀dẹ̀ gbàgbé wọn síbẹ̀ mo ti sọ pé starter la máa ń ní a kì í ní continuity ṣé kò ti ń rẹ everybody báyìí ó ẹni bá ló mọ̀ àwọn family wọn ló kù báyìí ẹjọ́ ààrẹ òpìtàn wọ́n gbé mi débẹ̀ mo wá àlàyé títí tí wọ́n ní ara yẹn Ṣàngó ohun kan tó dájú ni tí ò rújú ẹ̀yin náà dẹ̀ máa sọ pé kò rújú wọ́n ní tán bá ti bẹ Ṣàngó lọ́wọ́ ẹ̀ pé kó lọ gbé nǹkan tó sọnù àbí nǹkan kan tó ń fi ṣàní láti tú àṣírí wọ́n ní wọ́n máa fún lórúkọ àtàdírẹ́sì ní Ṣàngó ní wọ́n ní ibi tó bá rán lọ gangan ibẹ̀ ló máa lọ àwọn tó bá rán sí ó máa lọ mú wọn kò ní mú àwọn ẹlòmíì tó bá wà ní gbèrígbèrí ibẹ̀ ẹjọ́ kí la wá dúró dé kí là ń dúró dé babaláàfin Ọ̀wádé ṣé inú yín dùn bọ́ ṣe kó àwọn ọmọ yẹn lọ ni kì í ṣoríire fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kò sí ilẹ̀ Yorùbá kankan ìtìjú disgrace lélẹ̀ ìpẹ́ ẹjẹ́ ìkan ẹjẹ́ àròlé Ṣàngó bàbá ẹ̀yin gan ló yẹ mú ká ẹmú kí ní ibi tí kankan yẹn o babaláàfin Ọ̀wádé ẹ̀yin gangan lẹ́ ṣe nílẹ̀ ń ṣe oṣù Ṣàngó so inú yín dùn bó ṣe káwọn ọmọ yẹn síbẹ̀ ẹ lè bá wa ti ọwọ́ Ṣàngó bọ̀ pẹ̀lú àrá òkè so ìjọba ń tàn wá àwọn oníṣẹ̀ṣe àtàwọn ọba wọ́n ń tàn wá everybody báyìí tọ́ra wọn àwọn èèyàn wá wà bẹ́ẹ̀ àbí kílẹ̀ fẹ́ ká sọ wọ́n kàn dé ń tàn wá ni nǹkan ṣe oníṣẹ̀ṣe kò rí nǹkan kan ṣe oníṣẹ̀ṣe kò rí nǹkan kan ṣe lórí màtá tó wà lẹ́yìn láti lọ kó àwọn ọmọ ìyá abrakadabra ẹ̀yin ọmọ ní Nollywood ọ̀ràn yìí àsìkò tó ti ń tó sì tẹ ọbẹ̀ máa bá di torí àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ láyé ta wà yìí ó lè máa fi ṣe múfì kẹ́kọ̀ọ́ ṣí dànù ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ ẹ tí mo náà tẹ̀lé mi wá wo fídíò. So please, what is the meaning of Yoruba-Fulani? Because this is a concept that I've been hearing pop up recently, especially among the people up north in Ilorin and the rest of that, where we now have the concept of Yoruba-Fulani. It doesn't make any sense. On what merit does such kind of cultural subgroup exist? What convergence exists among the Fulanis and the Yorubas to establish a coalition of Yoruba-Fulani? When we look at our cultural elements, when we look at our biological encoding, when we look at our geography, and if we look at particularly our history, we have nothing, absolutely nothing in common or anything that should indicate that there should be anything that will exist as Yoruba-Fulani. And the reason why I think this conversation is incredibly important is because as a collective, we are under a very serious existential threat and we don't know it yet. It has been in existence for the longest of time as an ideological warfare, and especially now, it has become a war front physical warfare. And if we do not gather ourselves to identify the threats appropriately and find a measure to counter it, we are at the risk of losing every bit of our cultural heritage and becoming subjugated to a very malicious force. When we look at the current security unrest which has rocked the southwestern Nigeria where the Yoruba country lies, we might want to think it's an isolated event. For instance, the attack by Fulani bandits that has been on the news recently, and the constant terror attack that has been going on in Kwara for so long, where villages and settlements are evacuating just because of the threats to their life, we might want to think this is an isolated event, that we are so unlucky in this generation to be faced by this kind of scenarios and this kind of security issues. But in actuality, these are all circumstances that have roots in an over 300-year-old historical phenomenon.
and it began with the Fulani expansionists concluding that everybody within the Yoruba country are all pagans and they want to expand their territory to this region and subjugate these people, just the way they subjugate the Hausa people. And because of that, in the 19th century, shortly after they were able to bring the Hausa kingdoms to their knees, they began their expansionist movement southwards. The kind of attacks that we are currently facing today under these Fulani bandits has the same type of DNA as the attacks that our ancestors faced when the Fulani military expansionists were trying to move southward and subjugate the Yoruba country. They burned down cities, massacred people, kidnapped people, and spread terror across the northern frontiers of the Yoruba country. It is devastating that not a lot of people in the Yoruba country today know that the original seat of the Oyo Empire was about 60 kilometers to the northwest of Ilorin. Look at this map now and see where Oyo Ile was. It was for the constant attack that Oyo faced under the Fulanis and the eventual sacking of Oyo by the Fulanis that led Oyo to move its seat of government 130 kilometers south to where it currently is now. That's why I want you all to go and read Clapperton's journal when he was moving from Oyo down to Sokoto and see how many Yoruba towns and villages he recorded as being burnt and destroyed by the Fulani militants. When you are aware of this history, nothing that is currently happening today will seem as if it just spread out of nowhere. These people have had an expansionist agenda for over 300 years, if not more. Regardless of any impediments they might have faced, it has been cemented in their minds that they must execute this expansion. They must subjugate the Yoruba country, and if they do not achieve it, they will not rest. So when people come up and say that you are Yoruba-Fulani, I begin to ask myself, on what merit does such kind of cultural identification stand? What culture does a person who identifies himself as Yoruba-Fulani as? What is your language? What is your religion? What is your Asha? Because in no circumstance does the Yoruba and Fulani people converge on anything. The Fulanis are mostly fanatical Muslims, while the Yorubas are primarily, by virtue of their Asha, Elebo. Our mode of dressing is different. Our language is completely different. So on what merit does that sort of identification standard exist? Let's take a look at the Hausa Fulani. Ṣé ìran Yorùbá ò ní padà di àfòmọ́ tí ò ní gbòǹgbò tó jẹ́ pé gbogbo igi ló bá ti parí? Níbi tá à ń bá lọ yìí, fún àǹfààní ẹ̀yin tẹ́ máa sọ pé ìran Yorùbá ò lè parẹ́, ìgbà mélòó ni wọ́n fẹ́ parẹ́? Ìgbà mélòó? Yorùbá Fúlàní, tó bá yá Yorùbá Yíbò, Yorùbá Haúsá, ókè Yorùbá gangan wá dà. Yorùbá gangan wá dà nígbà tí Yorùbá Yíbò bá ti wà, Yorùbá Haúsá, Yorùbá Fúlàní, Yorùbá Nísì, Yorùbá dà. Yorùbá gangan dà. Ó ti parẹ́ nìyẹn. Complete mọ́ ni. Bí gbogbo wọn, ó dẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí kò yí àwa original ọmọ kan Yorùbá. Gbogbo nǹkan la máa apply àbòsí àti eye service ojú ayé ti bà tiwa jẹ́. Mo ti ń wá ìran tó ṣe eye service tó ìran Yorùbá mi tí rí wọn ní second nínú ayé. Jésù, àbòsí tẹ̀dẹ̀ máa ń like láti ṣe àti eye service ojú ayé. Wọ́n lè sọ pé nice, òun ni ìran Yorùbá fi shrink. Ọmọ Yíbò akànnì nìkó, wọn bú yín, wọn gbé yín ré. Ẹbẹ rí wọn ní Lagos sí. Wọ́n ti fẹ́ ra gbogbo ilẹ̀ yín tán. Ojú gbà mí ti fún ìlú tó dórí jìnnà ọmọ Yorùbá. Wọ́n náà ti fẹ́ ra gbogbo ilẹ̀ yín tán nílẹ̀ Yorùbá. Ọmọ Yíbò ló sọ bẹ́ẹ̀. Ó ní nígbà tó bá yá, ẹ máa padà wá máa tú ilẹ̀ yẹn rà lọ́wọ́ àwọn ọ̀dẹ̀ níta fún yín. Ẹ̀dẹ̀ náà tí ìgbàlẹ̀ Yorùbá lọ́wọ́ yín. Àti ẹ̀wà mi lè tó máa tètè gbà nínú àwọn méjèèjì. Bọ̀ torí tẹ bá wo àwọn ọmọ Yíbò àti Fúlàní náà, wọ́n fẹ́ ní many things kan. Bí ìkan nìkan ló máa ń wọ̀ wọ́n lójú. A jẹ́ wípé Yorùbá ní koríko. Àwọn erin méjì, ọmọ Yíbò àti Fúlàní. Wọ́n bá ti torí wọ́n yìí máa jà lórí ọ̀rọ̀ Yorùbá. Wọ́n máa jà lórí wa torí oníkálùkù á fẹ́ kílèmù wa. Wọ́n á wá pé wa yẹ́lẹyẹ̀lẹ. Àwọn kan á bá Fúlàní lọ sí àwọn tó máa bá Fúlàní lọ. Ọ̀dọ̀ Fúlàní ló ń lọ. Àwọn alátẹnujẹ ọ̀lẹ àbíkọ òkú lábẹ́, wọn ò fẹ́ mọ bí tán ti rówó kọ́ṣọ̀ ti rówó. Ọmọ àtìlẹ́ Yíbò ṣé Yorùbá ṣèkò ní àwọn tó kọ àwọn Haúsá mú fún ìkọ́jú sí Yorùbá mú. By that time
wá kókó ti bìlọ́ọ̀gì sí nìkan àbùkù tàpá sílẹ̀. Torí ojú ayé tí Yorùbá wálé ayé wá ṣe sí what I don't understand. Ṣojú ayé eye service ṣe lọ́dọ̀ Yíbò torí kí Yíbò má bàa sọ̀rọ̀ sí yín wípé tribal boycott ni yín àbí gbogbo ọ̀pọ̀lẹ̀ fi kẹ́ wọn. Fúlàní náà tún ti dé ẹ tún ti ṣojú ẹ tún ti tójú ayé bọ̀ lójú ayé wa dẹ̀ lajú kalẹ̀ báyìí kàlùbọ́ dẹ̀ fẹ́ kó wọ́n. Ibo ni àwa títí àti Fúlàní la tún ti jọra wa torí mi ò dẹ́sà tí Yíbò bá bọ́ síta tó láwọn làwọn kọ́kọ́ tẹ̀lé Ifẹ̀ tó àwọn ni wọ́n ní ọdún ajé àwọn náà ni gbogbo ẹ̀ tí àwọn àgbààgbà dẹ̀ fún wọn ní sọ́pọ́ọ̀tì pa wọn ni àwọn fúnra lára wọn ti gbé nǹkan tó ń jẹ́ òríjínà Yorùbá wọn ti gbé dànù. Ṣèbí Fúlàní Ìlọrin náà tún ti dé báyìí tẹ́bá wọ́n pọ̀ àwọn Fúlàní Ìlọrin àgàgà wọn mọ obìnrin yẹn ẹ lọ bá wọn Yorùbá tó wà lẹ́nu wọn ó dójú òríjínà Yorùbá ọmọ kan àwọn náà máa sọ fún yín pé àwọn kì í ṣe Yorùbá o Fúlàní ni wọn àbí Yorùbá Fúlàní náà ṣẹ̀ráyé yín. àní ibi tá a ṣe ń bá lọ torí ojú ayé tẹ máa ń ṣe káàkiri gbogbo nǹkan tẹ máa ń tìbọ̀ gbogbo nǹkan ìran ọmọ Yorùbá ẹ̀yin brothers ẹ̀yin máa ṣiṣẹ́ darandaran láàsì ẹ̀yin máa dá màálù láti south west lọ sí ẹ máa dàdé Spain. èmi dẹ̀ láìkì yín ìdí ni wípé àwọn nǹkan tí Yorùbá bá fi lọ́wọ́ sí àṣebàjẹ́ ni ẹ ti ẹkàn ìmájì bọ́mọ bí màálù bẹ́ẹ̀ ṣe máa bá màálù bí ẹ̀yìn lẹ̀ máa bá màálù so ìran Yorùbá náà máa bá màálù sí ìran ọmọ Yorùbá jí láàárọ̀ kùtù á kàn ṣe báyìí á kàn mú ìdí màálù páà bí ìgbà tó tàpù di ìyàwó ẹ̀ ṣúrù àfi bí tàpù. Ìyàwó wọn ni wọ́n ti mọ̀ nǹkan tó fẹ́ wá gbà ìtọ̀ wọn ni kí á ó ti fẹ̀dí ilé àfi yá ìtọ̀ ṣé nǹkan tó kù tẹ fẹ́ ju láyé yìí ṣe. Màmá mo gbé ẹgbẹ́ yẹn bí tó wà ó dára má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ kò lè ṣẹlẹ̀ gbẹ́nu lọ́sàn. Ta ló sọ fẹ́ pé kò lè ṣẹlẹ̀ pẹ̀lẹ́lẹ̀ tí wà tèmi jọ lajú kalẹ̀ tájọ ń wò ó ti ṣẹlẹ̀ tó kó manifest lókù kò sí nǹkan míì àbí kí ló gbé kò sí nǹkan míì. Báwo la ṣe débí ìran Yorùbá ń dọgbó lọ lélẹ́yìí kò síbi táwa àti Fúlàní gbàjọra wa Fúlàní tó ti ń kílẹ̀mù Yorùbá mọ́ yín lọ́wọ́ ẹ̀dẹ̀ lajú kalẹ̀ àdẹ̀rẹ̀ àwọn blog àwọn ọmọ Yorùbá original kájọ dábòlẹ̀ lọ́nà láìpẹ́ láyé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Fúlàní ẹ̀ ń rí ẹ̀ ń gbójú ẹ̀ ń stroll sókè sísàlẹ̀ kò sí wàhálà ṣe àmọ́ pé irú àwa somebody like me tí mo sọ̀rọ̀ ń pa ẹ̀ sìn èmi ni aláìda irú èmi báyìí lẹ fẹ́ kí wọ́n rí bí aláìda ẹ̀yin báyìí ẹ fẹ́ kí wọ́n rí yín bí aláìda ẹ fẹ́ máa gùdù gbogbo ọjọ́ ní gbogbo ìgbà lọ́dọ̀ gbogbo everybody you see your life àbòsí náà pè high service náà pè kò béèrè abájọ tọpọlọpọ gbàdúrà tàdúrà ó gbàtẹ ìgbà àwọn ìgbà tí ó gbà ojú ayé ẹ tún ṣojú ayé wọnú ẹ̀sìn ẹ tún ṣojú ayé dọ́dọ̀ náà ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ míhàn. Ilẹ̀kùn ti mórí yẹmí lọ́wọ́. Owó wa gbọ́ ìyá pè ẹ́. Owó wa gbọ́ nǹkan ṣe. Gbogbo yìí tẹ̀sí wá dáwọ́ mórí yẹmí báyìí. Owó ti wọ́n gbọ́. Bàbá Ìmọ̀lẹ̀. Only one time nìkan náà gbà fún bàbá Ìmọ̀lẹ̀ ní o Adeleke family wọ́n ní for just one time lè fún yín kò tún sọ́nà míì mọ́ wà ní kí ló wá dé justice for Peter Obi justice for Peter Obi how could you Nigeria court Nigeria judiciary how could you ẹ wá gbọ́n kò tó ṣẹlẹ̀ rẹ́rẹ́ tí mú. Justice Peter Odolifu of the Federal High Court in Abuja has ordered the Independent National Electoral Commission (INEC) to immediately deregister the African Democratic Congress (ADC) Accord Party and order from participating in the 2027 general election over alleged constitutional breach. The plaintiffs argue that the affected political party failed to meet constitutional requirements related to electoral spread and performance. It contended that political parties were required to secure at least 25%
of votes in prescribed election to remain relevant under the law. The judgments majorly affect former vice presidents and presidential candidates of the ADC, Atiku Abubakar, and the Osun State Governor Ademola Adeleke, who is billed to seek re-election in the August 15 governorship election on the platform of the Accord Party. Oh, na. Ó ti dojú. Ìjọba ti ní kí INEC kí wọ́n ṣe kí ni kan fagilé kan disregister Accord Party, ADC àti ọ̀pọ̀lọpọ̀ nínú party. Wọ́n nítorí pé wọ́n meet requirement wọn láti lè jẹ́ kí wọ́n contest. Ẹ jọ̀ọ́, ṣé bí wọ́n ti fún mọ́ bàbá Ìmọ̀lẹ̀ ní primary ticket wọ́n ti win. Ẹ gbà mí. Àkọ́dù Oríyọmí ṣé gbogbo ṣe wọ ẹgbẹ́ náà lélẹ́yìn ní gbogbo Àbújá free. Àbújá àkọ́dù yẹn gan-an ó ti ẹ̀gbẹ́ ta torí wọ́n ti fẹ́ já kù lóyún. Wọn kàn tí ìkọjú ìbọn síra wọn kọ́ máa ṣe wẹ́ẹ̀tì kọ́ máa tàtàtà ara wọn kọ́ dáná sunlé ní ojú ló ká wọn mọ́ o. Tẹ́ ẹ bá mọ̀ nǹkan tí àwọn Ọ̀yọ́ ti sọ Accord Party dì ó ti di rádaràdà rédèrèdè. Sọ gbogbo yín ilẹ̀kùn ti mú yín lọ́wọ́. Nígbà tó dẹ̀ máa ṣe governorship election ní August July ẹgbàá ọ̀rọ̀ yìí ti bẹ́yìn yẹ o. Ẹ̀ẹ́bà ní kíni ibo ni bàbá Ìmọ̀lẹ̀ Adélékè tí wàá fẹ́ jọyìn ṣé bàbá máa sá padà lọ sí PDP? Wọ́n ti lé wọn ní APC, wọ́n gbà wọn ní APC òdodo. Ṣé ráyé politics ṣé ẹ ti rí? Ibo gan-an ni Peter Obi fẹ́ fojú síbẹ̀ yìí? Ṣé NDC wà bẹ́ẹ̀ àbí kò sí bẹ́ẹ̀? Gbogbo ẹ̀ ti dojú ó ti di ṣọ àtàyàn yẹn yam pẹ́pẹ́ skátàskátà. Nàìjíríà ìṣèjọ aláṣì máa wọ Netflix, Prime Video, orí YouTube ó yìí máa wọ bẹ̀ torí gbogbo nǹkan Nàìjíríà bí eré bí àwàdà bí everything oníkálukú ṣàǹfọwọ́ alágbára wọn lójú ni. Ẹ wo bí tá a tó bára wa dé. Bí mo yẹn bá yín sọ̀rọ̀ NDC ó ti dojú wọ́n ti fẹ́ jà kú. Wọ́n ti fẹ́ jà kú Aisha Lawal wọ́n ti bojú Aisha Lawal jẹ́.